Kódà, mo ṣì ń rí wọ̀sí bíbí mo ṣe wà yìí o.
0238-67-1312. Fojú tí so mi níbi ṣe rí tàbí lọ́jọ́ iwájú. Mo fẹ́ jẹ́ àìtọ́ka sí. Mo fẹ́ jẹ́ living legend. Báwo yẹn máa wò bá mo fi ọlẹ́ inú kan ní iṣẹ́ tíátà. Mo dẹ̀dẹ̀ kí mo mọ̀ pé iṣẹ́ tíátà wa kò ṣe bá ṣe bá ló ṣe wà. Ó ń tẹ̀síwájú. Mi ò fẹ́ dúró sójú kan bẹ́ẹ̀. Èmi náà fẹ́ máa tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ yẹn ní ti dáadáa. Mi ò fẹ́ wà lójú kan. Mo fẹ́ jẹ́ living legend. Living testimony ní iṣẹ́ tíátà. Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọ̀dọ́bìnrin mi tájọ jẹ́gbẹ́ ní ìdíṣẹ́ tátà àtàwọn tó ń bọ̀ lẹ́yìn mi pé kọjá ká ní ìfaradà nípa ìfaradà ọlọ́mísà oníkálukú wa máa wà complete èròǹgbà wa máa wá sí ìmúṣẹ kò ń ṣe gbogbo ẹ̀gbin lóòótọ́ ẹ̀gbin máa ń wà wọn kò ń ṣe gbogbo ẹ̀gbin lèèyàn máa ń ta dànù téèyàn bá ní àfojúsùn tó ní determination ibi tó ń lọ ibi tó ti ń rẹ́gbìn rẹ̀ kò ń ṣe gbogbo ẹ̀gbin lèèyàn máa ń ta dànù ọlọ́run á dẹ́gbà fún mi. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Ọláyinka Adétòrò Abdulrahman. Ẹ ṣe mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi. Àtẹ̀yìn tẹ́ máa ti pàṣẹ prógíráàmù yìí nífẹ̀ẹ́ mi. Ìtàbí mi yìí nífẹ̀ẹ́ mi. Ẹ ṣe mo dúpẹ́ Ọlọ́run máa ràn gbogbo wa lọ́wọ́.